ọmọ ìyọ́lá o. bàbá o. ọmọ ìyọ́lá. bàbá. mo ní ọmọ lọ. kí lọ bàbá nítorí pé kí ni ìràwé ò dájọ́ ilẹ̀ kò sókè. dákun torí Ọlọ́run káwí fún ni ní ká gbọ́ sóun ní sáwọn ọmọ nídìí alára ká sọ̀rọ̀ fún ni ní ká gbà sóun ní ìyá ọmọ yìí. Ìkòyí ìtàn olówó yín tó ti dé ẹni àwí fún ọbàjọ́ gbọ́ ni. bàbá má sọ fún mi ẹ̀jẹ̀ ń bẹ lójú mi ẹ̀jẹ̀ ń gún mi lákàyò ọ̀sìn mọ́lẹ̀ ò lómi níbẹ̀jẹ̀ wẹ̀ ò lásán bí màkì má bọ́ra bàbá o. níwọ̀n náà níwọ̀n náà. èmi náà ni. ọmọ ọlá sangun yẹn fún ọ tó ní tọ́bi òṣòro. bàbá o. bá ń ro kà sínú èpo ẹ̀pà fún ọ tó ní ọlọ́mọ gbọ́ bẹ́ẹ̀ kó o fi jẹ́. bàbá o ẹ má fojú àgbà wo kúdẹ́tì tẹ́ ẹ bá fojú àgbà wo kúdẹ́tì omi ó gbé yín lọ o. gbọ́dọ̀ padà sẹ́wọ́n ti gbàgbé ni ààrẹ kété báyìí lórúkọ tá à ń pa àwọn tó láyé orí sèkìtì mọ́lẹ̀ báyìí lórúkọ tá à ń pè wọ́n oṣù ọ̀dàrà agbálá kátàbọ̀ agbálá yàwó báyìí lórúkọ tá à ń pè wọ́n lẹ̀ ilẹ̀ jẹ́ ń gbórí rẹ̀ ṣàṣẹ ilẹ̀ mọ́tò. bàbá tó yé ilé ọ̀gẹ́rẹ́ o afọkọ́yẹrí alágbọ̀ọ́kà àtúrí ẹ̀tí ọ̀tún ọ̀sẹ̀ ilẹ̀ o alímì ló kọ́ wọlé ń jẹ́ bàbá mo ti jẹ lórí ewé mo tójú lẹ̀ mo mọ́jú lẹ̀ mo mọ́nú lẹ̀. ó tó mi yóò dé ó tó ọmọ mi ni èmi ọmọ alẹ́ rẹ̀ wọ̀ sùn èmi ò fi kí gbòǹgbòdọ́ mẹ́fọ̀n lóye kọ́kọ́rọ́ ti ń gbé ní ajá jẹ́ ẹ̀bọ̀dá ti ń gbé omi tútù tó ń jóyàn fàì. ó ti balẹ̀. ẹ̀mí mi rojú tẹ́jú lọ bí bá gbẹ̀bí nù mí dé ẹni wojú mi wò jẹ̀ gbé. ó ti tọ́ èmi ò wojú rẹ ń kojú rẹ ń sì tún gbẹ̀mí rẹ. ó tún mi àbá o adébọlẹ́dì àbá ó sì mi àṣẹ adébọlẹ́dì àṣẹ àtọ̀tún àtọ̀sí wọ́n kí irú màdámà ó ní wọ́n ní wọ́n wẹ́lẹ́ èrè eléré èpè elépè ìra oníra odò tẹnugbà sọ̀rọ̀ wọlé igi tó kọ́ fẹ́nu sọ ẹ̀nà kárí kù sí lákàáyò ó yá ilẹ̀ rẹ̀ rẹ̀ ó. irọ́ bàbá rẹ̀ ó ganu kú èmi ló ń pẹ́lẹ̀ fún bàbá rẹ̀ ó ganu kú. ọ̀tá ju dákun torí. tó bá máa yín nìke ọ ní máa yín ní padà mo sáwó lé alára mo sáwó òde ìjérò mo sáwó lára àwọn àga ìyá mi àgbàlagbà àrísẹ̀kẹ́ ṣògbóni o nílé àwo ó dìmọ̀dìmọ̀ àwọn àwọn òrìṣà Àbẹ̀ní o ilẹ̀. ọmọ yìí ò bá mú lérè ọmọ yìí ò mú lérè ọmọ burúkú lọmọ yìí nǹkan burúkú ló fi kàn mí o. ó tó ààrẹ pàtí pọ̀ bẹ́ẹ̀ náà ń gún wọn ẹja lómi ìbáyàfà báyìí la máa fi ejò tó láàlà labalábá sójú ọ̀run débèdébé àwòdì lápá síjà ó lóun fẹ́ lodò ó fẹ́ lodò Oòduà Aláàfin Ọbàtálá Basọ̀run Àjàgà tẹ́lẹ̀ ìgbárùn mọ́ náà ń dẹ́ nǹkan kan lóhùn. ẹ̀yin tó la yé o. ààrẹ máa yé. wọ́n ti mú kúbọ̀ ẹ̀yẹ tó lè gúnlẹ̀ dé. àwọn ganu kù. wọ́n fi yẹn gẹ párọ̀ sọ́ọ̀gùn wọ́n mọ́ ní nílá párọ̀ ìlú ẹrú bọ́ wọ́n ti dẹ̀rù lẹ̀jẹ̀ mú gbólẹ̀ kílẹ̀. èkú mọ́ àfọlá tó bá kọ̀lá ẹnu àtàlẹ́sẹ̀ tí ń pàkúrò ojú ọ̀nà ẹnu àtàlẹ́sẹ̀ tí ń pàkúrò ojú ọ̀nà abayé o mo ti wí fún ọ mo lémi ní gbẹ̀mí rẹ ìfẹ́mi rẹ sínú àwẹ̀ ni èmi mọ̀ ni. padà ó tún bí òde hùn pátápátá báyìí lomi ń poró náà ọ̀pọ̀lọpọ̀ òjò báyìí ní poró ọ̀gbẹ́lẹ̀ yóò ṣe báyìí ní àwísẹ́ntifá àfọ̀sẹ́ntọ̀ Ọ̀rúnmìlà abiyamọ ìgbẹ́kùn ọmọ rẹ̀ kó mọ̀ tá ti wé dákun ìwọ mọ̀ ibo ló rìn dé ibo ló gbé sáwó. bó ti rìn débi wọ́n ti fowó mo ti bá a fẹ́ mo ti rìn nínú ayé mo bá a débi wọ́n ti fowó odò òbílẹ̀ jẹun mo ti rìn débi wọ́n ti fi jà káwọ̀ gbódókọ́ o abayé o tó bá lọ́ọ́ máa yé ọmọ mélòó ìyá ayé bí o. mẹ́ta ni. àkọ́kọ́ wọ́n bí Adó. ọmọ bẹ́ẹ̀ ìyá àkọ́kọ́ ọmọ mẹ́ta ìyá ayé bí wọ́n bàjẹ́. ìyá ayé bí fá bó ń fa lọ. Ifá lọ